Madam Celina Madam Celina Funmilayo Ogunniyi ló sọjọ́ bí lóní ọmọ wọn lọ́yẹ́ Èkìtì. Ayé bàbá mi dáadáa Káyọ̀dé Múrí Ogunniyi gangan rèé o. Mo ní gbogbo ẹni tó bẹ nígbèrè Ògùn, gbogbo èèyàn tó bẹ nígbèrè Ọ̀sà, gbogbo ẹni tó bẹ níwọ̀nà ló tún bẹ níbi ojúmọ́ tí í mọ́ wáyé. Ẹ̀wọ̀n tí ẹ lọ sí ọyẹ́ Èkìtì yóò ká tó gbàlẹ̀ ọkọ̀ rẹ̀ ìyẹn níkọ̀lé Èkìtì lọ gangan ni. Madam Celina Funmilayo Ogunniyi èyẹmẹ lómi sọjọ́ òbí lóní o. Mi kéde Èkìtì kọ́ mi bẹ lókè òkun, kọ́ mi bẹ ní Nàìjíríà pátá. Kéde Èkìtì parapọ̀ jẹ́ lọ sọ́yẹ́ Èkìtì lulẹ̀ èyẹmẹ. Madam Celina Olúwa Funmilayo Ogunniyi déédéé gbédé ọmọ ẹ lọ́nà mi lúṣẹ́ o. Gbogbo ọmọ rẹ lẹ́ni mọ̀ kí n mọ̀mọ́ wa dáadáa ni. Màmá Adéọlá Ogunniyi mbẹ́hùn gangan ni màmá Dámilọ́lá Ogunniyi. Màmá Ọlámilékan Ogunniyi o. Ayé bàbá mi Káyọ̀dé Múrí Ogunniyi gangan ni olóríire. Mo ládéọlá Adéọlá o. Ayọ̀lúwa ṣeun Líásù ló rán mi níṣẹ́ o. Owó màmá eléjì rí ara sòkùn ẹnu wèrèwèrè ẹ̀rọ agbórí igi rété. Màmá Ìdòwú ló ní gbòǹkì mọ̀mọ́ òun ni. Màmá eléjì rẹ Adéọlá Ayọ̀lúwa ṣeun o. Màmá eléjì rẹ màmá twins ló ní mọ̀ọ́kì mọ̀mọ́ òun dáadáa ni. Mo ní màmá Caris, màmá Kara, màmá Chloe ló rán mi níṣẹ́ o. Àwọn ọmọ Líásù pátá korogodo wọ́n ní kí n mọ̀ báwọn kí n mọ̀ báwọn kí gírámà àwọn gangan láwọn ọmọ Líásù. Ìyún ní Caris, Kara, Chloe gbogbo wọn náà ní mọ̀ kí gírámà àwọn gẹ́gẹ́ bí Adéọlá bó ṣe ní gbòǹkì mọ̀mọ́ òun ni. Olórí sàbí yóò sí láyé kí n gbòǹkì mọ̀mọ́ òun lóní o. Ọláwálé Ajipolowojesu tantan òrògbòdìgò bábọ̀ òrèdè bábẹ́ èdè àpòyàn bàbá àwọn gbólóhùn. Mo ní mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Àròyé ní sẹ́ bàkà ìgbé kíké ní sẹ́ ẹ̀yẹ lóko. Ọlọ́kọ̀ kẹ́yìn lọ. Òkè àgbẹ̀ mi dé Èkìtì o. Àyíyún wúlé lábìsẹ̀ mi ò. Mímọ́ fẹ́ yúlé màmá mi Celina Funmilayo aya Káyọ̀dé Ogunniyi fúnra rẹ̀. Ó wá nílé àwọn bàbá tẹ̀yìn ìyẹn lọ́yẹ́ Èkìtì. Ẹ̀yin lọ́mọ lọ́yẹ́ mo yí o. Ọmọ lọ́yẹ́ mo rí mọ́ra ùfẹ́ mbẹ́hùn kéìtàn náà sàn gangan lé bàbá tó bí yín lọ́mọ ni. Ẹ̀yin lọ́ máa sọ̀rọ̀ síkùn òtútù sí o. Ọmọ lọ́yẹ́ kéìtàn náà sàn gangan lé bàbá tẹ̀yìn ni. Kọ́ lọ́yẹ́ mú kété ìran ni o. Ọmọ èrìn ìjẹrò kẹ́wọ́ lọ́sàn gangan lé bàbá kọ́mi ọlọ́mọ gangan ni. Òjò kì í para àgbẹ̀tì ń bẹ̀hùn ẹni ọyẹ́ mú lọ́yẹ́ ń palẹ̀ bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ẹ̀yin lọ́mọ alágogo àjìlù níjọ́ ọ̀sẹ̀. Olóríire òní o. Ìyẹn lẹ́kìtì kété Èkìtì ọmọ òjìyàn nìyí. Ọmọ oníyàn funfun lẹ́lẹ́, ọmọ oníyàn funfun kẹ̀lẹ́lẹ́ o. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọlé bàbá tó bí yín lọ́mọ gangan ni. Wọ́n yé èdè Èkìtì lọ́lọ́dùmarè á fi ṣe ìdájọ́ ayé lẹ́kìtì kété. Máa gbóhùn ẹnu tèmi gangan ọmọ fábùkù òkè mẹ́sì ni yóò lódògbò kẹ ìlójúgbò ọwọ́ ti kìlù kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Máa gbọ́ ọmọ ajígbá gbogbo àdúrà ní ṣọ́ọ̀ṣì ń bẹ́ wọn mọ́lókè méjì takọtabo lórí ara wọn. Bẹ̀mọ̀ bẹ́ Èkìtì máa gbọ́ Èkìtì náà rè o. Ọmọ eré ìjà lálùgbò fọba Káre aya Káyọ̀dé o. Ìyẹn ní gbogbo òkọ̀lé Èkìtì ilé ọkọ rẹ̀ gangan ni. Àwọn lọ́mọ ọmọ àkọlé àbáláyàsọ, ọmọ ẹlẹ́kọ̀lé àbáláyàsọ lé bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ẹ̀yin ní ìkọ̀lé èrè òun má sọ ṣe, ìkọ̀lé èrè òun má sọ ṣe ó ń tà lálà bó ṣe, ìkọ̀lé èrè òun má sọ ṣe ó ń tà lálà bá kòkó. Kìí ṣe pé ìran ìkọ̀lé òróhùn tó fẹ́ fà sọ ṣe lé bàbá
bàbá tó bí yín lọ́mọ torí pé kí ni ìṣẹ̀dá àwọn bàbá ọkọ rẹ̀ nílé bàbá tó bí wọn lọ́mọ gẹ́gẹ́ ni àwọn lọ́mọ olóṣè méjì ọmọ olóṣè méjì ọmọ olóṣè méjì gbárìmìrìmì kan lẹ̀ lé bàbá tó bí wọn lọ́mọ ọmọ olóṣè méjì takọtabo lé bàbá wọn káre àwọn lọ́mọ ọmọ sẹ́yìn ọgbà súlẹ̀wù jẹ̀sà lé bàbá tó bí wọn lọ́mọ gẹ́gẹ́ lọ́mọ agúnyán lóko kọ́lẹ̀ yà jẹun ìyẹn ní kọ́lẹ̀ èkìtì o ọmọ ọlọ́dọ̀ àròhùn múrò gbẹ́ o ẹ̀wọ̀n lọ́mọ ọmọ afọdídí ẹni sẹ́bọ̀ ìyẹn ní kọ́lẹ̀ èkìtì ilé ọkọ rẹ̀ gangan ni àwọn lọ́mọ mọ́dájú pé owó bí ẹni pèsè sí lé bàbá wọn ọmọ onílẹ̀ tí yọ̀ bí lágbẹ̀rẹ̀ lé bàbá wọn ilẹ̀ ẹ̀sùn ni máa gbóhùn ẹnu mi màmá Adéọlá o Celina o Olúwa Funmilayo o ayọ̀ Ogunniyi o èmú ogun ọ̀màrọ̀ lẹ́pẹ́ Èjìgbọ́jọ́ ni wọ́n lé bàbá rẹ̀ alálágbẹ̀dẹ kan tó gba Jésù bá tètè dáyé ṣe bálágbẹ̀dẹ lèmi ibà mọ́ ṣe madúlójú madúlẹ́nu bá ṣàgbọ̀nsẹ̀ lèmi wóríwórí rè mọ̀ fún ọmọ lẹ́pẹ́ ọmọ Ajíbówú ni wọ́n o máa gbọ́lé bàbá rẹ̀ nínú Ogunniyi gangan fúnra rẹ̀ lórí rẹ̀ máa gbọ́lé bàbá ọkọ rẹ̀ gangan ni ìrèmọ̀gún ọmọ lẹ́pẹ́ Èjìgbọ́jọ́ alálágbẹ̀dẹ ọmọ wọ́rin tó irọ́ ọmọ Ajíbówú ọmọ Ajílálẹ̀ sọ ọmọ Ajífọjọ́ gbogbo dábẹ́ ẹ̀gbin Celina o Funmilayo o aya Káyọ̀dé Ogunniyi ni mò ń kí o màmá Adéọlá o màmá Dámilọ́lá màmá Ọlálékan àwọn ọmọ Ogunniyi ń bẹ̀rùn ni grandma rẹ̀ o grandma Karis grandma Kara grandma Chloe olórí rẹ̀ ń bẹ̀rùn ni olówó olú òyìnbó ni òní jábọ́ Ẹlẹ́dùmarè òní jó jábọ́ òní dààmú láyé ipa yóò ní ká ọ lórúkọ Jésù Kristi ọba òní sílẹ̀ tẹ̀ òní sínì ọ̀nà rẹ̀ òní dàrú ọ̀nà ọmọ rẹ̀ òní dàrú gbogbo ọmọ rẹ̀ àtọkọ ọmọ àtayọ ọmọ nílé ológo lọ́nà odò òní gbọ́rọ̀ òkè ìbànújẹ́ lórí ayé wọn ó ti gbó ó tún gbogbogbò ó tọ́tọ́tọ́ ó ń fèrèkì tóbi lọ́lẹ́lẹ́dùmarè ọba ni òkú ọjọ́ bí o Funmilayo o Funmilayo o aya Káyọ̀dé Ogunniyi Celina gẹ́gẹ́ ló soríire mọ́mí mọ́bìrú pé mo bọ́ lóye mo bí ọ lórúkọ orúkọ la fi jọba aládé orúkọ la fi kò ní jòyè dé wọn olóríire mọ̀mọ́ mi dáadáa ni ayé ò ní pa ọ́ ọ̀nà ni ò ní dàrú o lórúkọ Jésù Kristi ọba ni ó ti sọ ọdún èyí ó ṣe tẹ̀mí tọmọtọmọ tẹ̀mí tara lé lóko lọ́nà odò gbogbo rẹ tó wá wù ọ́ lọ́kàn kó o ṣe gbogbo ẹ̀ ni ó sì máa ṣe fún ọ ni ọmọ rẹ lọ́rọ́ mi Adéọlá owó mọ́mọ́ eléjì rẹ èjìrí òjìlá ẹ̀dùn agbórí igi rété wíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ọ̀bẹ sì kì í bẹ́sẹ̀kẹ́ ó bẹ́ẹ̀ wọlé alákìsà ló bá sọ ọmọ tó nígbà sọ ọ̀bẹ sì kì í bẹ́sẹ̀kẹ́ ọ̀kan ní bábí èjìwọ̀rọ̀ kan ló wọlé tọ́ mi o òun lọ́rọ́ mi Adéọlá ọmọ rẹ̀ dáadáa ó ní kí mọ̀mọ́ òun dáadáa gòkè òkè lẹ́múrú sí òkè ló ti mọ̀ fọ̀hún lọ́dẹ̀ẹ́dẹ́dùmarè èmi Ọláwálé Ọláolúwa Ajipolowojesu kankan tọrọ kọjí kó bá bọ̀ rèdè bá bẹ dàpọ̀ bá bá wọn gbólóhùn mo wí pé happy birthday